Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lájò lẹ́yìn òde níbikíbi tí a bá wà. Ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀. Òní ọjọ́rú Wednesday, July 27, 2022. Orúkọ tèmi kò yí padà, Fẹ́mi Olóyè ọmọ Yorùbá ní orúkọ mi. Àkórí ọ̀rọ̀ tí mo rí fún wa ní ìrọ̀lẹ́ ni wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ ti kú pátápátá. Nigeria economy is dead. So mo dẹ̀ ní nǹkan mọ́kànlá láti bá wa sọ àwọn ọmọ Yorùbá. Mo mọ̀ wípé lẹ́yìn ìgbà tí mo bá sọ gbogbo ètò yìí tán, ẹ máa agree pẹ̀lú mi gbogbo nǹkan tí mo bá sọ lẹ́yìn ẹ máa bá mi ká lọ. Àkọ́kọ́ ni number 1 ni wípé the Nigerian public debt is over 40 trillion naira as at March 17, 2022. Ẹlẹ́ẹ̀kejì, total national debt of 161.61 billion US dollar as at today, July 27, 2022. Source of information mi ni World Debt Clock. Ẹ lọ wò. Ẹ máa rí níbẹ̀ bí gbèsè Nàìjíríà bó ṣe ń fò ní ìṣẹ́jú àáyá, bí gbèsè Nàìjíríà bó ṣe ń lọ ní ìṣẹ́jú àáyá tí ò lè dúró, kò sí nǹkan tó lè dá dúró. Ètò Nigeria economy is totally dead. Number 3 ni pé Nigerian government will be using 96% of its GDP or revenue for servicing debt. Source of information mi IMF report May 5, 2022. So gbogbo owó epo tí wọ́n gbà tí wọ́n rí nísìn gbèsè ni wọ́n fi máa san, kì í ṣe wá ṣe gbèsè wọ́n fi máa san owó èlé tó lé lórí gbèsè, interest, owó tí ibi tí wọ́n ti yáwó, gbèsè ibi tí wọ́n ti yáwó bíi báǹkì tí wọ́n ti yáwó, interest èlé tí wọ́n fi lé lórí ni wọ́n máa fi 96% yẹn san. So báwo wọ́n ṣe wá fẹ́ sustain, báwo lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe fẹ́ sustain pẹ̀lú 4%? Kò possible. Economy Nàìjíríà ti kú pátápátá. Ẹlẹ́ẹ̀kẹrin ni pé Nigerian debt is over 3 trillion naira in the first quarter of year 2022. Source of my information ni July 22, 2022. Gbogbo newspaper Nigeria ló gbé. So that means oṣù mẹ́ta àkọ́kọ́ lọ́dún 3 trillion naira ní gbèsè tí Nigeria jẹ. So debt projection on or before the end of this year, that means kọ́dún yóò tó parí gbèsè Nigeria ó ti máa lé ní 50 trillion naira. So torí tabawo nísìn 1 trillion naira ní gbèsè tí orílẹ̀-èdè Nigeria jẹ lóṣooṣù. So debt projection wọn ó máa ju 50 trillion naira lọ on or before the end of year 2022. Number 5 ni wípé there is high rate of unemployment. Àwọn tí ò ríṣẹ́ ṣe, tí ò níṣẹ́ lọ́wọ́ Nàìjíríà, àwọn ọ̀dọ́ tí ò níṣẹ́ lọ́wọ́ wọ́n pọ̀ is 33.3%. Officially nìyẹn o, ṣùgbọ́n a mọ̀ wípé ó jù bẹ́ẹ̀ lọ. In fact, ó máa tó 60 to 70% because àìmọye hundred thousands of graduates tí wọ́n graduate ní ọdọọdún ní Nàìjíríà ṣùgbọ́n tí wọn ò ríṣẹ́ ṣe. So number 6 ni wípé Nigeria is not a producing nation. Kò sí nǹkan kan tí a ń produce ní Nigeria. Even kíní igi ìsáná lásán kò sí nǹkan kan, wọ́n import gbogbo ẹ̀ ni. So báwo ni economy wọn ò ṣe ní kú? Ẹ̀yin náà ṣe ẹ̀ wò, ìlú tí ò sí ná ṣé generator wọ́n fẹ́ máa lò fáwọn machine. Ìlú tí ò sí ọ̀nà báwo wọ́n ṣe fẹ́ máa transport gbogbo nǹkan. So ìyẹn wà báyẹn. Number 7 ni wípé there is no adequate infrastructural development tó ṣẹlẹ̀ láti for the past 62 years ago. Kò sí any infrastructural development kankan. Kò sí ọ̀nà, no good road. Kò sómi, no good water. No electricity. No good healthcare system. Kò sí wọn ò kọ́ hospital.
education system wa gan ó ti collapse nísìn gbogbo public education school wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́ ẹ̀yin náà wò láti the beginning of this year làwọn ASUU ti strike tí gọ́ọ̀mẹ̀ntì ò ṣe nǹkan kan nípa ọ̀rọ̀ ASUU nítorí pé àwọn ọmọ tí ò léèyàn àwọn ọmọ tálíkà ló ń lọ public school kò kàn wọ́n ìbá rí gbogbo àwọn ọmọ tí wọ́n lọ sí London tí wọ́n lọ sí Europe tí wọ́n wá sí America Canada tí gbogbo àwọn ọmọ politician yẹn àwọn ọmọ politician àwọn ọmọ religious leader àwọn ọmọ the elite táwọn wá sí school nílùú òyìnbó gbogbo àwọn ọmọọba gbogbo wọn wá sí school nílùú òyìnbó so wọ́n graduate àrí gbogbo wọn lórí social media but àwọn tí ò léèyàn tí ò lẹ́nì kankan ẹ wá fi wọ́n lẹ̀ ẹ bà school wọn jẹ́ ẹ san owó fún àwọn lecturer so ẹ rí i pé wọ́n ti bà school jẹ́ wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́ so ìyẹn gan ó kún ara àwọn factor tí Nigeria economy is totally dead. Number 8 ni pé unfavourable balance of trade ló ń ṣẹlẹ̀ mídà pé Nigeria is not a producing nation wọn ò produce nǹkan kan kò sí nǹkan tí wọ́n produce so wọ́n ra gbogbo nǹkan ní rate of exchange ẹ rí i pé nísìnyí náírà ti wà free fall as at today rate of exchange di $1 to naira is 710 naira equivalent to $1 which is very bad ẹ rí i pé economy ó ti kú pátápátá economy ó ti bàjẹ́ pátápátá kò dẹ̀ sí ẹnìkankan tó lè tún ṣe kò sí nítorí pé ìlú yẹn ó ti bàjẹ́. Number 9 ni wípé high rate of corruption gbogbo àwọn tó jẹ́ olóṣèlú pátápátá wọ́n corrupt 99.9 àwọn olóṣèlú olè ní gbogbo wọn olè ní gbogbo wọn pátápátá gbogbo àwọn tó ń ṣèjọba àti gbogbo àwọn elite yẹn ọ̀pọ̀lọpọ̀ wọn olè ní gbogbo wọn so it's a corrupt nation so kò sẹ̀ sílùú tó corrupt tó gbérí nípa economy nípa ètò ọrọ̀ ajé ìlú tó bá corrupt bí Nàìjíríà ìlú náà máa kú náà ni ó máa kú gbẹ̀yìn ni. Number 10 ni wípé the 39% of the total population are living below $2 in Nigeria 39% yẹn ó equivalent sí 82 million Nigerians are living below $2 per day. Source of my information ni World Poverty Clock ẹ lọ wò ẹ máa rí bẹ́ẹ̀ àwọn èèyàn òrón jẹjẹ àwọn èèyàn òrówó ṣé tí wọ́n ò lè san 30,000 as minimum wage fún àwọn tó ń ṣiṣẹ́ wọn ò lè san àwọn gbogbo àwọn senator yẹn àwọn dẹ̀ ń gba 30 million naira per month so ìyẹn náà wà bẹ́ẹ̀. Then number 11 ni pé no investment wọn ò invest lórí wọn ò invest rárá wọn ò invest no any investment in research no investment in technology so gbogbo ẹ̀ kan dàrú ni so ìlú tí ò bá ti lè invest lórí technology lórí education lórí research economy wọn máa kú náà ni so in conclusion the only solution ọ̀nà àbáyọ kan gbòógì láti mú gbogbo ìṣòro yìí kó kúrò nílẹ̀ ni wípé kí Nàìjíríà kó pín kí Yorùbá máa lọ káwọn Ìgbò máa lọ káwọn Haúsá náà kí wọ́n máa lọ kí Yorùbá nation máa lọ kọ́lọ́mọdọ́mọ yẹ ẹ̀gbẹ́ that is the only solution tó wà. Then gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé ẹ̀yin ọ̀dọ́ ó yẹ kẹ́ lọ ronú kẹ́ lọ ṣe research kì í ṣe pé data tẹ́ bá ní ẹ máa lọ fi wo bíbí Nàìjíríà ẹ máa lọ fi wòwòkúwò ẹ lọ fi seek for information nítorí ọjọ́ ọ̀la yín là ń sọ kọjọ́ ọ̀la yín ó mọ̀ bàbàjẹ́ ni là ń sọ fún yín kì í ṣe 2023 ló kàn oko parun ní 2023 oko parun ní. Then gbogbo ẹ̀yin religious leader tẹ́ ẹ fẹ́ kọ́ tanná fún àwọn èèyàn tẹ́ ẹ ní pé wọ́n máa lọ gba PVC poverty validation card ìdájọ́ Ọlọ́run máa wá sórí gbogbo yín o nítorí pé ẹ mọ̀ pé oko parun ní 2023 ẹ̀yin kó àwọn ọmọ tẹ̀yìn ẹ̀yin kó wọn wá sílùú òyìnbó ẹ wá fẹ́ rán gbogbo àwọn majority of people tó wà ní Nàìjíríà ẹ fẹ́ rán wọn sí oko parun inú Ọlọ́run tó sí o. Then gbogbo ẹ̀yin tẹ́ sọ pé èmi lọ́kàn
èmi ni obedience ni, èmi ni Peter Obi ni, kò sẹ́ni kankan tó lè wọlé nù yín. Ẹ jẹ́ sọ fún yín, wọ́n ti rig yín out even before the election. Ẹ rò pé Tinubu, ẹ rò pé Tinubu ẹ̀ ló fi mú Shettima ni, wọ́n impose ẹ̀ lé lórí ni. Sẹ́yìn ò mọ̀ wípé the polling booth unit tó wà ní north ó ju ti gbogbo ètò wà ní gbogbo south lọ. Wọ́n dẹ̀ tó ní polling booth unit ní Niger Republic tí wọ́n á fi ṣe election. Fúlàní náà ló máa rule. But the only solution now ta ní opportunity ni wípé kó kálukú máa lọ, kí Yorùbá ó máa lọ, kí Igbo máa lọ, káwúsọ máa lọ, kọlọmọ ọdọmú yẹgbẹ. So ẹ bá mi pé ètò yìí, Yorùbá nation no going back. Yorùbá gbè wá o, Odùduwà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣé, thank you.